ẹja ń bá kàn láṣẹ rírùwà akànlọ́mọdé fún gbogbo wa. Ìtàn kan ló rọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Bí Yorùbá bá sọ pé ẹja ń bá kàn, láyé àtijọ́ ìlú kan wà. Ìlú yìí fún òṣùpá mélòó kan òjò ò rọ̀. Gbogbo àná la dẹ̀ ti mọ̀ pé bójò ò bá rọ̀, nǹkan kò lè ṣe déédé. Bí nǹkan kò bá sì ṣe déédé, kò lè sí ìrọ̀rùn nílùú. Wọ́n wá àgbààgbà ìlú yìí, wọ́n wá foríkorí. Wọ́n foríkorí, wọ́n ní kí nìdí tí òjò ò fi rọ̀. Wọ́n wá ṣàṣàrò láàrin ara wọn. Wọ́n ní àwọn máa yan ẹja náà máa ń sí sàlẹ̀ odò ló máa lọ bá Olúwẹri. A lọ béèrè ń pé kí nìdí tí òjò ò fi rọ̀. Wọ́n bá rán ẹja lọ sí sàlẹ̀ odò. Nígbà tí ẹja fi dé sàlẹ̀ odò ńkọ́ lọ bá Olúwẹri níbi tí wọ́n ti gbé ń ṣe àjọ̀dún. Èèyàn ò rí yìí ló mọ lóun ò rí nǹkan. Àwọn ọmọge wà lọ́tún, ọ̀sọ́rọ̀ omidan wà lósì, oúnjẹ wà, ẹmu wà. Ẹja ní èyí yìí, ẹ wò ó, ẹ lè rí mi o. Ẹja bá fìkalẹ̀ sí lòun náà yà farabalẹ̀ ló ń bá wọn ṣe fàájì yìí. Kò tẹ̀ tún rántí pé wọ́n rán òun níṣẹ́ kan pé ojú ń pọ̀n aráàlú sáré tí remú. Ẹja ta mọ̀ rán lọ, kí ló tún ṣe ẹja ò mọ̀ dé. Wọ́n bá wá ẹja lọ sí inú ilé. Wọ́n mọ̀ bá ẹja nínú ilé. Àwọn àgbààgbà yìí bá tún derí kodò láàrin ara wọn lẹ́ẹ̀kan náà. Wọ́n ní káwọn rán alákàn lọ sí ìsàlẹ̀ odò kó lọ bá wọn bá Olúwẹri kó fi béèrè ohun tí ò jẹ́ kí òjò kó rọ̀. Ibẹ̀ náà ti rán alákàn tí gbogbo wa ti mọ̀. Nígbà tí alákàn dé ìsàlẹ̀ odò lóòótọ́, ó bá wọn níbi tí wọ́n ti gbé ń ṣe àjọ̀dún, ṣùgbọ́n ó lọ tààrà ó lọ bá Olúwẹri. Ó ní Olúwẹri mọ̀ pé òjò máa rọ̀ láti bí òṣùpá mélòó kan ní ìlú wa. Ẹ dákun, báwo ló ṣe jẹ́? Kí nìdí tí òjò ò fi rọ̀? Olúwẹri wá ń dá lóhùn pé nígbà tẹ̀sí ti wá, tẹ ti pọ́n mi lé, tẹ wá béèrè ìdí tójò ò fi rọ̀. Dájúdájú kẹ́ ẹ tó délé, òjò ló mọ kí yín káàbọ̀. Lóòótọ́ lásìkò náà lọ́hùn-ún, kí alákàn kó tó délé, òjò ti ya. Ó ní àtìgbà olóhùn ti rọ̀ kẹ́yìn. Lòjò yìí wá rọ̀ kán rin. Ohun tá fẹ́ fàyọ ni pé nílẹ̀ Yorùbá, bó bá sọ pé ẹja àgbà kàn, bó bá já kàn ni, a jẹ́ pé nǹkan náà bọ́ sí. Ṣùgbọ́n bá jẹ́ja, a jẹ́ pé kò bọ́ sí yẹn. Ìyáàfin Àlàkẹ́ Onírèsè, ire o. Come to join me